ogbè rí kú sá. Kí ló fà á tí ogbè fi rí kú tọ́ sá? Ta ni ó rí kú tí ó dùn o? Ṣùgbọ́n tó gbè kí ló fà á tó fi rí kú tó fi sá lọ́jọ́ kìíní àná? Ọ̀rọ̀ tí Ifá sọ tò nínú. Ẹ jẹ́ ká lọ ní odùdú ogbè lọ́tún ogbè lósìn tá a pè ní ogbè sá. Níbi tí Ifá fi ń bá wa sọ̀rọ̀ lónìí, kí ni ó ṣẹlẹ̀ tó gbè fi rí kú tọ́ sá? Ifá ní ká rí kú ká sá, ká rárùn ká yàlùgbẹ́, àbá tètè kó lọ́nà kálákọrí orí bí bá tiẹ̀ lọ. Adífáfẹ́sẹ̀ kan ṣoṣo gbè tí ń tòde ọ̀run bọ̀ ayé. Nígbà tí ẹsẹ̀ kan ṣoṣo gbè tí ń bọ̀ ayé, bẹ́ẹ̀ni tí bá sì ń bọ̀ ayé yóò di owó lọ́wọ́. Ó níye ẹgbàá tí kálukú bá rí tí ó dì dání àtàwọn kan tó bá tún wù. Ó gbé wá lọ sọ́dọ̀ ìyá akú. Ó ní kí ìyá akú, ó ní kó jọ, ó ní kó yá òun ní orúkọ ìyá akú ní Bèbèdí. Bèbèdí ní ṣe ìyá akú lóde ọ̀run. Ó ní kó yá òun ní ẹgbàá mẹ́wàá àti go ọtí kan. Onígbà wo ni ó dá padà ní àǹgbà òun ò ní pẹ́ dé, òun ní kó wọn lọ pa kó wọn dé pa ni. Ìyá akú ya. Ìyá akú sì ń ta ọtí, inú owó ọtí rẹ̀ ló ti yá. Ìyá akú nígbà tí ogbè kú ó lọ yàn pé ó kọ dé òde ayé. Nígbà tí ó dé ilé ayé dùn, ogbè ò fẹ́ lọ mọ́, ṣùgbọ́n rántí owó pé tó jẹ. Ìyá akú tó ń wá retí ẹ̀ lásìkò tó dá tí ò rí pé ṣé ìṣe pé léyìí ti gbé òun lágbèdá tó bá wá jókòó yóò ṣe wọ́n máa bí léèrè pé kí ló dé, yóò ní òsì nǹkan kan. Ó ti máa ń ṣe bẹ́ẹ̀, ó ti máa ń ṣe bẹ́ẹ̀, wádìíjọ́ kan ikú wà ń bẹ́ ńlé bí ó ṣe tún ṣe òun nu. Wọ́n sì ti máa ń sọ fún kú pé báyìí báyìí ni ìyá rẹ̀ máa ń ṣe. Ó wá súnmọ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀ ìyá òun ni. Ó gbè mà ní ó mà dàbí ìgbà tó gbé òun lágbèdá báyìí ló ṣẹlẹ̀ òní. Tó ṣẹlẹ̀ òní ẹ sì sọ fún òun ṣé ilẹ̀ wà ń dara yín láàmú sí. Àwọn ṣọ̀ǹgbè òun ló wọ́n ràn lọ. Ọba àrùn ni àrùn ó ní wàá lọ gbowó ìyá òun wá. Ọba àrùn délé ayé. Mọ́júmọ́jọ́ náà ogbè tí ó ti rí àpẹẹrẹ, ó ti lá àlá. Ló fi jẹ́ pé téèyàn bá ń sùn tí ó bá ń rápẹẹrẹ kéèyàn má máa fi àpẹẹrẹ náà fi ṣàlọ́. Ọba pé àwọn babaláwo wọn bá dáfá ó ní nǹkan dé o. Nísìnyí kó yá tọ́jú ẹgbàá, kó tọ́jú gbá, kó tọ́jú àwọ̀, wọn sọ fún ó ṣètùtù. Ètùtù ni tó ní ṣe lọ́wọ́ àrùn dé. Wọ́n ṣètùtù tán báyìí àrùn dé bẹ́ẹ̀ ni ẹgbàá wa ìyẹ́ tó jẹ̀yà kú àti go ọtí kan. Ẹgbàá wa tó jẹ̀yà kú àti agbè ọtí kan ni tó gbà lọ́wọ́ rẹ̀ làwọn wá gbà. Ó ní agbè ọtí àti ẹgbàá wa òun ò tí ì lò lọ́wọ́ báyìí. Ẹgbàá kan ti ń bẹ lọ́wọ́ òun ni. Ó fún lẹ́gbàá kan, ó ní òun ó san ẹgbàá mẹ́sàn-án yòókù. Nígbà tí òun padà dóde ọ̀run, ikú ní owó dà, ó ní ẹgbàá kan ló fún òun ní owó oníkọ̀ ti ẹnu. Ó ní yóò san owó ìyá òun, kò ní san lẹ́yẹ ọyọ. Nígbà tó bí ìjọ́ bíi mélòó, ó tún rán ẹjọ́. Bẹ́ẹ̀ bí ṣe ń rán àwọn oníkọ̀ oríṣiríṣi nu tí wọ́n fi pé mẹ́sàn-án. Ṣùgbọ́n ogbè kò rí owó san, ẹgbàá kọ̀ọ̀kan ní eré san fún wọn. Tán bá ti wá dọ́dọ̀ kú yóò lówó oníkọ̀ wọn nu, kì í ṣe owó ìyá òun. Nígbà tó wá di ẹni tó rán gbẹ̀yìn, ẹgbàá tó wá rán sí kẹ́yìn pé ó yá gbogbo wa tí yun dé tí yun tún mú ó kan wá ní oníkọ̀ jókòó lòun lòun lọ fúnra òun lọ́la. Ikú sì máa dájọ́ rìn ni. Báyìí ni ikú àfẹ̀mọ́júmọ́ báyìí ó ti gbéra. Ogbè tún ti sùn, ó tún ti lálàá òun ní nǹkan ti dé báyìí o. Ẹgbàá mẹ́wàá agbè ọtí kan kìnnì kan ó tọ́jú ẹ̀. Owó ẹgbàá mẹ́wàá wọ́n kó fá lọ́wọ́ báyìí bí ikú ṣe dé, wọ́n kó fá tán fún báyìí ikú dé ni. Ikú bí ikú ṣe yọ lọ́ọ̀kan báyìí tẹ́gbà tí ogbè rí o ní kí lèyí. Bí ogbè ṣe sá eré gidi nu, ó sá kó òǹdí ọpọ́n. Ikú wọlé kò rí ogbè mọ́. Orí ẹgbàá mẹ́wàá lójú ọpọ́n, ikú kó. Orí agbè ọtí ogbè olóti tán, òun àti ọjọ́ jà. Àwọn òjò níjà, àwọn bàbá sí láwo sí wà ń jòkó. Ẹ sọ fún òun tóun wá ní ká lóun ọba bá òun náà ní nǹkan ọba ṣẹlẹ̀. Ṣùgbọ́n kọ́ máa ṣe tiẹ̀, òun náà ń ṣe tòun bí ikú ṣe lọ, ọlọ́kọ́wó fún ìyá rẹ̀ nu. Ẹgbàá mẹ́wàá yìí àti agbè ikú fi jíṣẹ́ fún ìyá rẹ̀ pé owó ṣó ti parí, ó ló ti tán tọ̀. Ogbè bá jáde, wọ́n ní kó gbé jáde, ogbè ò lè jáde máa bọ̀ wá. Ikú ti lọ ní àkọ́nsá fòun nìkan bá lọ nú wọn ló bá lọ fà pé ó ti lọ. Nígbà tí ó jáde ní ṣé báyìí ni ọ̀bá rí fóun.
wọ́n ní owó gbè kí ló dé tó fi sá òun rí kú lòun ẹ sá ó gbè ó sá ó ní òun ó gbè òun rí kú òun sá o wọ́n ní ogbè tó rí kú tọ́ sá ni wọ́n ń pè ní ogbè sá bó ṣe di ogbè tó rí kú sánu ogbè rí kú sá ó rí kú sá kò dúró de kú ikú tí kú fi kówó tóun fi lọ ní tiẹ̀ ikú ò sì fọwọ́ kàn mọ́ nígbà míì ohun tí a bá mọ̀ pa a lè ṣe ká má máa fẹnu dáfárá rẹ̀ ohun tá a bá mọ̀ pa a lè ṣe ká má máa fẹnu yaran bẹ́ẹ̀ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn bá fẹ́ yá nǹkan ká má máa fẹnu dúdùn sí i nítorí pé nígbà míì bólóko bá gọ̀ aláàlá rẹ̀ kì í gọ̀ ògbè rí kú ọ̀sá ògbè tó rí kú tó sá ni wọ́n ń pè lógbè sá Olódùmarè kò ní jẹ́ kí alubi ó ṣẹlẹ̀ sí wa o àní ṣánkú àníyàn kú o ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ iṣẹ́.